ẹ lẹ́ o ẹ̀yin ọmọ. Ẹ káàárọ̀. Àmọ̀sìnkú ọlúdé pàjáwìrì yìí ṣe ń sọmọ jẹ́jẹ́. A sọmọ jẹ́jẹ́ olùkọ́. Bẹ́ẹ̀ sọmọ jẹ́jẹ́ ni o, bẹ́ẹ̀ sọmọ jẹ́jẹ́ ni o, ń bi bàbá yín. Ṣé ẹ ti gbáradì fún ṣẹ́ tòní? Láti gbáradì. Ẹ ṣeun, ẹ̀yin ọmọ kí ló lè ṣẹ́gun àrùn gbogbo? Ìmọ́tótó náà ṣẹ́gun àrùn gbogbo. Mo tún bi yín lẹ́ẹ̀kan sí i, kí ló lè ṣẹ́gun àrùn gbogbo? Ìmọ́tótó náà ṣẹ́gun àrùn gbogbo. Òun lẹ ti gbọ́ lẹ́nu àwọn ọmọ ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ó yá ẹ̀yin ọmọ ẹjẹ́ àjọ jùmọ̀ kọrin ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ṣó ti yá? Ó ti yá. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin. Ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Ìmọ́tótó ilé, ìmọ́tótó ara, ìmọ́tótó oúnjẹ, ìmọ́tótó ló lè ṣẹ́gun àrùn gbogbo. Yóò yẹ yín kalẹ̀ ẹ̀yin ọmọ, ó yẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ ṣeun, orí ètò Kọ́ Ọmọ Rẹ náà lẹ wà látòórọ̀. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ bẹ́ẹ̀, etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di. Àgbànàkí náà lolùkọ́ Yakub, Kamil àti Adam làwọn ọmọ mi tí wọ́n ń fi Yorùbá dára látòórọ̀. Tọ́ lórí ọ̀rọ̀ mọ́tótó náà la ṣì wà. Gbogbo wa la mọ̀ tí ń bá gbogbo àgbálá ayé fínra lọ́wọ́. Ọlọ́mọ ti tọwọ́ ọmọ ẹ̀ bọ́sọ lórí ọ̀rọ̀ àrùn kòrónà. Tọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ gbogbo wa ẹ̀já sòwé àgbéjẹ́mọ́dì. Ẹ̀yin ọmọ ṣé ká mọ bẹ́tò lọ? Àwọn fẹ́lẹ́ tó lọ. Ẹ ṣeun ẹ̀yin ọmọ. Ó yẹ dárúkọ àwọn ọ̀nà díẹ̀ tá a lè gbà láti yẹra fún àrùn kòrónà. Ká máa fọwọ́ pẹ̀lú omi àtọṣẹ. Ẹ ṣeun ẹ̀yin ọmọ. Ká má fọwọ́ kẹ̀jú. Ká má fọwọ́ ẹnu. Ká má fọwọ́ kẹ̀mú. Ká má fọwọ́ kojú, ká má fọwọ́ kan mú, ká má fọwọ́ banu. Ká jókòó ilé wa. Ká jókòó sílé wa. Ó yá gbogbo yín ẹ fúnra yín látẹ̀wọ́ lápapọ̀. Ẹ mọ̀ ṣeun ẹ̀yin ọmọ, mo dúpẹ́ orí yín ó kànké. Tọ́ àríjù báyìí lọ fún tọ̀sẹ̀ yìí o. Ìyókù tún di lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùà. Àní fi yín ṣàwátì, ẹ̀yin náà ò ní fi wá ṣàwárí. Àrùn kòrónà ò ní mú yín lọ, kò ní má wa náà lọ lágbára Èdùà. Ìmọ́tótó òun lẹ̀kọ́ wa tọ̀sẹ̀ yìí dálé lórí pọ́nbélé. Ṣùgbọ́n ká tó lọ ń kọ́ bí ọjọ́ gbogbo. Á kọrin, á lùlù, á jò, á sì sọ pé ó dàbọ̀. Ẹ̀yin ọmọ ṣẹ́ ẹ ti ṣe tán jó. A ti ṣiṣẹ́. Ó ti yá, ajá mi dà o. Ajá ọdẹ, Ajá mi dà o. ajá ọdẹ, Ọ̀kẹ́ mọ̀ kéré wú. ajá ọdẹ. Ọ̀sán pàkágbé.